Apata Uyes Entertainment TV, your #1 birthday arena. Àyìndé o, òkú ọdún, Kàbírù o, ọlọ́pàmọ́jọ́, máa wọlé máa rọra. Rábíù máa ló ń sọjọ́ ìbí. Àyìndé o, òkú ọdún, Kàbírù o, ọlọ́pàmọ́jọ́, máa wọlé máa rọra. Àyìndé o, òkú ọdún, Kàbírù o, ọlọ́pàmọ́jọ́, máa wọlé máa rọra. Àpátápá rárá bàtà kàbìtì kàǹgẹ̀ wíṣú ṣe gàyàdé o. Lónìí ọjọ́ ìbí olódodo, olódodo wá jódò òdodo wá bá mi lódò òdodo pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òdodo òdodo nínú odò òdodo kí n lè bá máa kéwì òdodo fún gbogbo ẹni tó létí òdodo tó gbóhùn òdodo lẹ́nu olódodo nípò olódodo olóríire ẹ̀dá ènìyàn. Aláṣẹ Kẹ́bí Photos ní tilé tó kó lè mí kí lọ́wọ́lọ́wọ́. Kàbírù Àyìndé tí mo mọ̀ tó ní láárí, ó lè fọwọ́ rẹ̀ sọ̀yà ó ní tẹríbadé góńgó. Ọmọ Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ ọlọ́fà mọ́jọ̀, kò sí láwùjọ fàwọ́rajà. Ó yàtọ̀ sírù wọn, ó yàtọ̀ sáwọn tí ń lọ síwájú tí ń padà sẹ́yìn. Rasheedat ló ní kéwì fún ọ. Adébùkọ́lá ló ní máa dá keke lúke. Ọmọ Rábíù náà ló ní kí n máa kọ́mọ Rábíù. Ǹlẹ́ o, ọmọ ọlọ́fà mọ́jọ̀, Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ Abásùjọ́ kọ, ọmọ Ọlálọ́mí, ọmọ Abásùjára dáadáa. Ètè pẹ́ẹ́pẹ́ẹ́ tí mo wọlé tí mi ò rẹ́ lọ́jọ́ mọ́. Nílé Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ Ríjà Sòrò, ọmọ Ìjàkà Ìjàkàn, ọmọ Ìjàkà Ìjàkàn tí wọ́n jà nílé Ọlálọ́mí. Ó sojú ebè, ó sojú pọ̀rọ̀ nínú oko, ó sojú agbélẹ̀ yarara, ó sojú àti robólóko dọ́gba, ìbásojú olóko ìbá làwọn. Ọmọ Ìjàkadì katakìtì lóró tọ̀fà. Ọmọ pínre láàrẹ búre ìkó gbọ́dọ̀ jù kan. Bí kan bá jù kan, bí kan bá jù kan. Nílé Ọlálọ́mí, ọba ní kọ́ wọn lóró. Ọmọ abìdí jẹ̀lẹ́ńkẹ́, ọmọ abìdí tètè lórí ẹni. Ọmọ ogun tí mo rí tí mo dá sàkẹ́ rírí. Ọmọ àkàlà tí mo kò tí mo dá sàkẹ́ ǹbẹ̀ fún. Ọlálọ́mí ni mo rí ni mo dá sàlà ńlápá. Ìyẹ̀rú Ọ̀kín ni mo kò mo dá sàlà ńlọ́bẹ̀. Ó sì rọra là mí. Dákun mọ́ jáde ó jilẹ̀ lápá mi. Ọmọ Ọlálọ́mí, alùkóso, ọlọ́fà ẹgbẹ̀je. Rábíù o, alùbẹ̀bẹ̀, ọlọ́fà ẹgbẹ̀fà. Àyìndé o, alùkírìndínlín, lọ́lọ́fà ẹgbẹ̀ndínlógún. Ọba òmọ̀ká, ẹrú ẹ̀ ló mọ̀ ká. Akẹ́bàjẹ́ ló fọmọ ọlọ́fà mọ̀jọ̀jẹ́ ń jọ sí. Tó fi jẹ́ wípé ẹrú ló mọ̀ kájọ mọ̀ lọ nílé Ọlálọ́mí. Ìwọ ọ̀fà, èmi ọ̀fà, àjọfà nírú àwọn ọ̀fà. Ó tó ṣe ọ̀fà, nífọwọ́lùkà jẹ́jẹ́jẹ́. Polówó Yẹ̀rú bá jí, amọ́wọ́ laru, amẹ́sẹ̀ laru. Òsàdákun jẹ́ ńlá lọ́fà, kí n lè mọ́wọ́ mi laru, kí n mẹ́sẹ̀ mi laru. Ọlọ́jọ́ ìbí dákun jẹ́ ńdalẹ̀, torí bí n bá dalẹ̀ mo lè kí ọ̀dọ̀ ọ̀la. Ó ti sọ pé èyí náà, ó sẹ̀mí ìsìn. Èèyàn tó bá ní kó mọ́ sàmọ́dún, ẹ̀yà kàlà ni ó mọ̀ sí fún wọn gbogbo ìran ẹ̀dá tán bá ní òní rìn jìnnà. Níbi olórí ti ń gbórí, tálámọ̀ ń dámọ̀, ó bá wọn débẹ̀ ó gbóríire. Oríire ò ní burú, ò ní fàìsàn lògbà. Ó dẹ̀yìn oṣù tó ká tó gbọ́pọ̀ ẹ̀dán. Ò ní kú kékeré, ò ní ya wèrè lágbà. Ayẹyẹ rẹ ò ní di yẹ̀yẹ́ lálá Ọlọ́run ọba. Yíyẹ ní yẹyẹlé, ayẹ ọkalẹ́, rírọ̀ ní ràdàbà lọ́rùn. Arọ̀ ọlọ́run gbẹdẹmukẹ́, ojú òní tìyọ́ tilétilé. Torí ojú kan kì í ti náà lẹ́, ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀ mí. Happy birthday to you ná, and I wish you long life and prosperity. Àpàtẹ́wì, mo ti jíṣẹ́ tá a rán mi. Bóyin bá ṣe tó yá padà sínú kókó ogi bá pẹ̀rẹ̀ bọ̀dọ̀ bá ṣe tán á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí. Àpátápá rẹ̀ ewì mo ṣe tán mò ń rebi àforí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ ká gbogbo lẹ̀kílẹ̀. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.